kò ṣètàn mo rí báyìí mo fojú kàn ọdẹ lólógùn téèyàn bàtàn rẹ̀ jẹ́ lókun bí ọmọ ọdẹ tó bá yìnbọn sí ibi tí ọmọ ni wọ́n máa gàdé tọmọ ni ó fi máa kú ni. ẹ̀ǹtú àwọn àfa ó wà lára gí ó ṣe lọ. ó wà lára gí ó ṣe nígbó tẹ́tú ọdẹ tó bá mọ bẹ̀ gbọ́dọ̀ pé akúrọ́ bí ìyàwó àbúrò mi bá jókòó mi gbọ́dọ̀ jókòó mẹ́ tó bá ti kún bí ijọ́ méje láti ní sùn lọ́dọ̀ ìyàwó wa mọ́. òkú yẹn ó dìde jókòó. òkú yóò jí. kí lorúkọ yín. Ògún ní Ògún àjọ. bẹ́ẹ̀rù ṣe bá yín yẹn ẹ lọ fẹ́ àbí. mo ti lọ ṣé táwọn àwọn bàbá mi wọn ló ṣe fún mi. ẹ ṣeun bàbá ṣé ẹran ti pààyàn lójú yín rí báwo ló ṣe ṣẹlẹ̀. ẹ ṣeun ẹran tó pààyàn lójú mi rí ẹfun ni bí ìyàwó àbúrò mi bá jókòó tó bá dìde fún mi kí bàbá mi ń jókòó ní ìgbọ́dọ̀ jókòó mẹ́.